Sámúẹ́lì kínní orí 30 láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ 29. Ó sì ṣe nígbà tí Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì bọ́ sí Síglágì ní ijọ́ kẹta, àwọn ará Amálẹ́kì sì ti kọlu ìhà àríwá àti Síglágì, wọ́n sì ti kú un. Wọ́n sì kó àwọn obìnrin tí ń bẹ nínú rẹ̀ ní ìgbèkùn, wọn kò sì pa ẹnìkan ọmọdé tàbí àgbà, ṣùgbọ́n wọ́n kó wọn lọ, wọ́n sì bá ọ̀nà tiwọn lọ. Dáfídì àti àwọn ọmọkùnrin sì wọ ìlú, sì wó àti kún un, àti obìnrin wọn àti ọmọkùnrin wọn àti ọmọbìnrin wọn lé a kó ní ìgbèkùn lọ. Dáfídì àti àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì gbé ohùn wọn sókè, wọ́n sì sọkún títí agbára kò sì sí fún wọn mọ́ láti sọkún. A sì kó àwọn ẹ̀yà Dáfídì méjì ní ìgbèkùn lọ, Ahinoamu ará Jesreeli àti Abigaili aya Nabali ará Karmeli. Dáfídì sì bànújẹ́ gidigidi nítorí pé àwọn ènìyàn náà sì ń sọ̀rọ̀ láti sọ ọ́ lé òkúta, nítorí tí inú gbogbo àwọn ènìyàn náà sì bàjẹ́, olúkúlùkù ọkùnrin nítorí ọmọ rẹ̀ ọkùnrin àti nítorí ọmọ rẹ̀ obìnrin. Ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ lé ọkàn le nínú Olúwa Ọlọ́run rẹ̀. Dáfídì sì wí fún Abiatari àlùfáà, ọmọ Ahimeleki pé, èmi bẹ̀ ọ́, mú éfódù fún mi wá níhìn yìí. Abiatari sì mú éfódù náà wá fún Dáfídì. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó lépa ogun yìí bí? Èmi lè bá wọn. Ó sì dá a lóhùn pé, lépa, nítorí pé ní bíbá ìwọ ò bá wọn, ní gbígbà ìwọ ò sì rí wọn gbà. Bẹ́ẹ̀ ni Dáfídì àti 600 ọmọkùnrin tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ sì lọ, wọ́n sì wá sí ibi odò Bésórì, apá kan sì dúró. Ṣùgbọ́n Dáfídì àti 400 ọmọkùnrin lépa wọn, 200 ènìyàn tí àárẹ̀ mú tí wọn kò lè kọjá odò Bésórì sì dúró lẹ́yìn. Wọ́n sì rí ará Íjíbítì kan ní oko, wọ́n sì mú tọ̀ Dáfídì wá, wọ́n sì wí fún un ní oúnjẹ, ó sì jẹ, wọ́n sì fún un ní omi mu. Wọ́n sì bùn ún ní àkàrà èso ọ̀pọ̀tọ́ àti ṣírí àjàrà gbígbẹ 2. Nígbà tí ó sì jẹ tán, ẹ̀mí rẹ̀ sì sọjí nítorí pé kò jẹ oúnjẹ, bẹ́ẹ̀ ni kò sì mu omi ní ijọ́ 3 ní ọ̀sán àti ní òru. Dáfídì sì bi léèrè pé, ọmọ ta ni ìwọ ṣe, àti níbo ni ìwọ ti wá? Òun sì wí pé, ọmọ ará Íjíbítì li èmi ṣe, ọmọ ọ̀dọ̀ ọkùnrin kan ará Amálẹ́kì. Olúwa mi sì fi mí sílẹ̀, nítorí pé láti ijọ́ 3 li èmi ti ṣe àìsàn. Àwa sì gbé ogun lọ sí ìhà gúúsù ti ará Kéríìtì, àti sí apá tí í ṣe ti Júdà, àti sí ìhà gúúsù ti Kélébù, àwa sì kún Síglágì. Dáfídì sì bi léèrè pé, ìwọ lè mú mi sọ̀kalẹ̀ tọ̀ ẹgbẹ́ ogun yìí lọ bí? Ó sì wí pé, fi Ọlọ́run búra fún mi pé ìwọ kì yóò pa mí, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò sì fi mí lé olúwa mi lọ́wọ́, èmi ó sì mú ọ sọ̀kalẹ̀ tọ̀ ẹgbẹ́ ogun náà lọ. Ó sì mú sọ̀kalẹ̀ sì wó, wọ́n sì tàn ká ilẹ̀, wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n sì ń jó, nítorí ìkógun púpọ̀ tí wọ́n kó láti ilẹ̀ àwọn Fílístínì wá àti láti ilẹ̀ Júdà. Dáfídì sì pa wọ́n láti àfẹ̀mọ́júmọ́ títí ó fi di àṣálẹ́ ijọ́ kejì, kò sì sí ẹnìkan tí ó là nínú wọn, bí kò ṣe 400 ọmọkùnrin tí wọ́n gún ìbákà sílẹ̀ tí wọ́n sì sá. Dáfídì sì gba gbogbo nǹkan tí àwọn ará Amálẹ́kì ti kó. Dáfídì sì gba àwọn obìnrin rẹ̀ méjèèjì, kò sì sí nǹkan tí ó kù fún wọn, kékeré tàbí ńlá, ọmọkùnrin tàbí ọmọbìnrin tàbí ìkógun tàbí gbogbo nǹkan tí wọ́n ti kó. Dáfídì sì gba gbogbo wọn. Dáfídì sì kó gbogbo àgùntàn àti màlúù, wọ́n sì dà wọ́n ṣáájú nǹkan mìíràn tí wọ́n gbà, wọ́n sì wí pé èyí yìí ni ìkógun ti Dáfídì. Dáfídì sì bá 200 ọkùnrin tí ó ti rẹ̀ jù àti tọ̀ Dáfídì lẹ́yìn, tí òun ti fi sílẹ̀ lí odò Bésórì. Wọ́n sì lọ ìpàdé Dáfídì àti láti pàdé àwọn ènìyàn tí ó pẹ̀lú rẹ̀. Dáfídì sì pàdé àwọn ènìyàn náà, ó sì kí wọn. Gbogbo àwọn ènìyàn búburú àti àwọn ọmọ Beliali nínú àwọn tí ó bá Dáfídì lọ sì dáhùn, wọ́n sì wí pé, bí wọn kò ti bá wa lọ, a kì yóò fi nǹkan kan fún wọn nínú ìkógun tí àwa rí gbà, bí kò ṣe obìnrin olúkúlùkù wọn àti ọmọ wọn, kí wọn kí ó sì mú wọn kí wọ́n sì máa lọ. Dáfídì sì wí pé, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ará mi, Olúwa li ó fi nǹkan yìí fún wa, òun ni ó sì pa wá mọ́, òun ni ó sì fi ẹgbẹ́ ogun tí ó dìde sí wa lé wa lọ́wọ́.
Ta ni yóò gbọ́ tiyín nínú ọ̀ràn yìí? Ṣùgbọ́n bí ìpín ẹni tí ó sọ̀kalẹ̀ lọ sí ìjà ti rí, bẹ́ẹ̀ ni ìpín ẹni tí ó dúró ti ẹrù, wọ́n sì pín bákan náà. Láti ọjọ́ náà lọ, ó sì pa á lé àṣẹ, ó sì sọ ọ́ ní òfin fún Ísírẹ́lì títí di òní yìí. Dáfídì sì bọ́ sí Síglágì, ó sì rán nínú ìkógun náà sí àwọn àgbà Júdà àti sí àwọn ọ̀rẹ́ rẹ̀, ó sì wí pé, wò ó, èyí lé ẹ̀bùn fún yín láti inú ìkógun àwọn ọ̀tá Olúwa wa. Ó sì rán sí àwọn tí ó wà ní Bétélì àti sí àwọn tí ó wà ní gúúsù Rámótì àti sí àwọn tí ó wà ní Játírì àti sí àwọn tí ó wà ní Aroeri àti sí àwọn tí ó wà ní Sifmoti àti sí àwọn tí ó wà ní Estemoa àti sí àwọn tí ó wà ní Rakali àti sí àwọn tí ó wà ní ìlú àwọn Jerameli àti sí àwọn tí ó wà ní ìlú àwọn ará Kéni àti sí àwọn tí ó wà ní Homa àti sí àwọn tí ó wà ní Kórasani àti sí àwọn tí ó wà ní Ataki àti sí àwọn tí ó wà ní Hebroni àti sí gbogbo ìlú wọn nì tí Dáfídì tìkára rẹ̀ àti àwọn ọmọkùnrin rẹ̀ ń máa rìn kiri.